Èyí ni ìtàn bàbá àti ọmọ. Ọjọ́ kan, bàbá olówó kan wà. Òun àti ọmọ rẹ̀ rìnrìn àjò lọ sí ìlú tó jìnnà. Ó fẹ́ kí ọmọ rẹ̀ rí bí àwọn òtòṣìṣẹ́ ń gbé ayé wọn. Níbẹ̀, wọ́n ń gbé níwọ̀nba nǹkan tí wọ́n ní. Nígbà tí wọ́n padà lọ ilé, bàbá béèrè lọ́wọ́ ọmọ, "Kí ni o rò nípa ìrìn àjò tí a lọ?" Ọmọ dáhùn wípé, "Ó dùn púpọ̀." "Kí ni o kọ́?" Ọmọ dáhùn pẹ̀lú ojú tí ó fi rí. A ní nǹkan ọ̀sìn kan, síbẹ̀ wọ́n ní nǹkan ọ̀sìn ẹyẹ tí wọ́n sì ń gbádùn. A ní ojú omi ìwẹ̀, síbẹ̀ wọ́n a máa lọ wẹ̀ ní etí odò ńlá. A ń ra oúnjẹ jẹ, ṣùgbọ́n wọ́n gbin oúnjẹ wọ́n sì ń jẹ. A fi iná sí ìta wa, ṣùgbọ́n wọ́n ní ìràwọ̀ tí ó ń tan iná. A ṣe òkè tí ó ga sí àyíká wa, síbẹ̀ wọ́n a máa rí i dájú wípé gbogbo wọn pé dáadáa. Àwa a máa mú ihò dání dáadáa, síbẹ̀ wọ́n a máa mú ọwọ́ olólùfẹ́ wọn dání dáadáa. À ń gbé ní òkè tí ó ní ọlá jùlọ, síbẹ̀ wọ́n ní Ọlọ́run tí ó ń ṣe ọlá títí láéláé fún wọn. Bàbá náà kọ́lé, kò lè sọ̀rọ̀ kan. Hero yìí kò gbọ́ ọ̀rọ̀ náà yìí. Ọmọ rẹ̀ tẹ̀síwájú, "Bàbá mi o ṣeun. Ohun tí ọlá jẹ́ mi ò mọ̀ dáadáa." Ọmọ mi, irọ́, ìwọ ló kọ́ mi ní ohun tí ọlá jẹ́. Ọlọ́gbọ́n kan sọ wípé, ohun ọlá púpọ̀ kò túmọ̀ sí ọlá tòótọ́. Ọlá tó jẹ́ tòótọ́ jùlọ, òun ni ọkàn tó ní sùúrù, wíwá ìfẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run ọba tó tóbi.